Ẹ kú dédé àkókò yìí gbogbo olólùfẹ́ ìkànnì Jígí alára kẹrìndínlógún tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bíi àkọlé ìtàn tó sì jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa ẹ̀yin olólùgbọ́ wa ẹ ṣe bí ẹ kúkú ṣe ń bá wa kálọ ní gbogbo ọjọ́ ní gbogbo ìgbà orí tẹ́ kúkú sí wọn á wò wá kò ní fọ́ etí tẹ́ sì fi ń gbọ́ wa náà kò ní di o. Emmanuel Ajíbádé Olúwatómọ̀ ní orúkọ títí tèmi. Ìròyìn tí mo sì mú wá fún lónìí ni ilé ìwòsàn kan tí ó wó ní ìpínlẹ̀ Cross River. Ìròyìn rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìbànújẹ́ ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Cross River lẹ́yìn tí ilé kan ti wó ní ìpínlẹ̀ Cross River. Ilé náà tí wọ́n lò fún ilé ìwòsàn ó wó lulẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà fa ìbẹ̀rù láàrin àwọn aráàlú àti àwọn tó wà ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ilé náà wó nígbà tí àwọn ènìyàn wà ní agbègbè rẹ̀. Lẹ́yìn tí ilé náà wó, àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ń wá àwọn èèyàn tó lè wà lábẹ́ àwọn ohun tí ilé náà fi bò. Àwọn tó ń ṣiṣẹ́ ìgbàládé sí ibi ìṣẹ̀lẹ̀ náà láti ran àwọn ènìyàn tí ó wà ní ibẹ̀ ní ọwọ́. Ní báyìí, àwọn ènìyàn ń retí àlàyé látọ̀dọ̀ àwọn aláṣẹ nípa ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà àti bóyá ẹnikẹ́ni farapa. Àwọn aláṣẹ tún bẹ̀rẹ̀ sí ń ṣàyẹ̀wò ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti mọ ohun tó fa nǹkan tí ó ṣẹlẹ̀. Àwọn aráàlú ti ń béèrè pé kí àwọn aláṣẹ máa ṣàyẹ̀wò àwọn ilé tí wọ́n ń lò fún iṣẹ́ ìlera, pàápàá àwọn ilé tí ó kò péye. Wọ́n ní ààbò àwọn aláìsàn, àwọn dókítà, àwọn nọ́ọ̀sì àti àwọn òṣìṣẹ́ míì gbọ́dọ̀ jẹ́ ohun àkọ́kọ́. Ìṣẹ̀lẹ̀ náà tún ti mú kí àwọn ènìyàn pè fún àbójútó tó dáa lórí bí wọ́n ṣe ń kọ́ àti bóyá àwọn ilé tó ń tẹ̀lé bóyá ilé náà ó tẹ̀lé òfin. Ìṣẹ̀lẹ̀ náà tún ti mú kí àwọn ènìyàn pè fún àbójútó tó dára lórí bí wọ́n ṣe ń kọ́ àti bóyá àwọn ilé náà ó ń tẹ̀lé òfin ìkọ́lé. Àwọn aláṣẹ ń bá ìwádìí lọ, wọ́n sì ń gbìyànjú láti rí i pé àwọn ènìyàn tó lè wà ní inú ewu náà wọ́n gba ìrànlọ́wọ́. Àwọn aráàlú náà ń retí pé ìjọba yóò ṣe ohun tó yẹ kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ má tún ṣẹlẹ̀ mọ́. Ní ìparí, ilé ìwòsàn kan ti wó ní Cross River, èyí tó fa ìbẹ̀rù àti àníyàn láàrin àwọn ará ìlú. Ìwádìí náà sì ń lọ láti mọ ohun tí ó fa ìṣẹ̀lẹ̀ náà. Ẹ ṣé, báyìí ni àrìmọ fún orí ìròyìn títí wa ti òní. Ó dàbọ̀. Ìkànnì Jígí alára kẹrìnlélógún, bàbá gbogbo.